Inti a fe bara wa so ohun na ni ima bera eni wo. Ima bera eni wo laarin awon eniyan nkan ko se ma se ni tori pe ima bera eni wo ta wi ohun lo ma nfa ti alafo to nbe laarin wa abi ijina si to nbe laarin wa o ma ndi yo ma di yo si ma je ki irepo irepo temi ati irepo tara yo ma je o ma sele laarin ara wa isopo to nbe laarin wa na ajosepo to nbe laarin wa yo si ma yo ma lagbara si yo tun ma nipon si latara pe kini a nbe ara wa wo ima wa bera eni wo ta wi yi o nbe nnu e I to se pe ni oran yan ni gege bi ka be awon obi wa mejeji ka ma lo be won wo abi awon ebi eyan kiyan ma lo be won wo awon ile won yi oran yan ni ka ma se ibewo yi ibewo kan tu wa to se pe ni ohun ti e kin se oran yan sugbon ibewo ta fe ni a fe ka ma se ninu islam ohun na ni bibe awon ore ni ta jo je alajo se kiyan ma lo be won wo le kokan ibe wo ta wa wi pe ka ma lo bera wo wo yi ka ma bera wa wo yi o ni awon eko to je ti sharia islam o de ni awon ofin to so mo to je eko ima bera eni wo to se pe ni enikeni to ba fe lo beyan wo o gbodo ma wuwa eko yi o de si gbodo ma so awon iwo yi ati gbogbo awon eko sharia islam to ba ti fe lo beyan wo alakoko ninu awon eko ta wi won yi to je agbodo ma wuwa eko pelu e ta ba fe lo beyan wo ohun na ni pe ka la niyan daada bi a fe lo beyan wo aniyan daada ni ka di semi ta ba fe lo be eyan wo ka ma fi rokan ojure olohun pe ah bibe ti mo fe lo be lagwaja wo yi mo fi nwa ojure olohun oba ni bakan na agbodo ma jina si awon asiko ti a ko pe ka ma lo beyan wo lagwa awon asiko be awon asiko ta ko pe ka beyan wo ninu awon asiko yen agbodo se kini agbodo jina si awon asiko be agbodo sesa asiko asiko to se pe ni o ba mu pe pe ah asiko bayi ohun do ba mu kiyan lo beyan wo ira awon asiko bayi niyan gbodo mu iyan gbodo mu asiko ti o da aba asiko ta ko pe ka beyan wo ninu awon asiko bayi kiyan jina si bakan na en to fe lo be wo o gbodo je ko mo ko nbo gbodo ti pe kale bi telephone lo ma fi pe ni abi awon nkan ta fi npe ra wa laye ide sin bi whatsapp abi facebook ni lo ma ti fi je ko mo pe kini o nbo o fe wa ki o gbodo je ko mo kale alakoko be pe o nbo wa ki so leyin eleyi na to ba debe o gbodo toro yonda ko to wole ko se pe wa wa debe wa wa ja wole wa toro yonda lowo awon ton gbinu ile pe o ti de o wa de salamo si won to ba de salamo si won bakan na o bo bakan na wa de o gbodo duro siwaju lekun ko wa duro gongo siwaju lekun rara imo boya imo ko duro si egbe otun ilekun abi ko se kini ko duro si egbe osi ilekun ni ko ti duro ma duro siwaju lekun ninu awon eko to nbe nbi pe a fe ma lo beyan wo ohun niyan bakan na ibi ton ba ni ojoko si ohun ni ojoko si to ba wole ti awon en to ni ile to fe gba ilalejo bi to ba toka si pe ya ejoko bayi ibe ni ojoko si ma joko si ibomi bakan na to ba ti wa nbe o gbodo re oju e nle ko nse pe ko ma wa ma wo feto ko ma wo gbogbo yun ile o gbodo re oju e nle o gbodo ma noju to gbogbo pe ko fe ma wo gbogbo awon iwoho inu ile yen abi awon nkan ewo to wa nbe bi iyawo won abi awon nkan to je pe nkan asiri o gbodo ma fe ma noju to gbogbo e bakan na ta koko won ba to te ba fe kin o gbodo be siwaju pe wo lo fe se imam ayafi ti en to je oni le ba suyan da fun e poya e kin fun wa eleyi ni awon eko teyan nse teyan ba lo beyan wo niyan bakan na o gbodo je ki ibewo e ko fuye ko ma o gbodo joko pe ju sibe ko wa taku sibe ti a fe gwe o gbodo se ni kini fufuye o gbodo je ko gunju bakan na o gbodo ma se otele muye nbe abi ko ma leti ko ma jogbon leti ko fe ma gbo n ta won ara ile nso ko fe ma sa ma teti ko fe ma gbo gbogbo n ton so nu ile a gbodo ma wu awon eru wa bayi bakan na a gbodo ma jina si gbogbo awon nkan to ba ti je sharia ko to ba ti lo beyan wo awon nkan ti sharia ko to ye pe o ya pa ofin sharia o gbodo jina si bi ko ma ro papo ma won obirin abi ko ma gbo obirin ti o nse to je ajoji si e ko ma fe ma gbo won lowo gbogbo awon kan bayi agbodo se kini agbodo jina si
leyin eleyi en to lo ki o gbodo dupe fun ko dupe fun ko si sadua fun to ba ti pari to ba ti fe ma lo ko fe ku loju e pe a ti wa beyin wo bayi wa fe ma lo o on lati dupe fun ko de se kini ko se adua fun hadisi agbegba wa hadisi latododo abu rera kolon ba wa yonu si latododo anabi wa muhammad iki olohun ati olohun ko ma ba o gbegba wa o ni arakunrin kan o gbero lati lo se kini o fe lo be omo iya e kan ninu esin o fe lo be wo ninu ilu mi to wa ni bi to si bi egbe egbe igberiko to nwa o fe lo be omo iya e ninu esin o fe lo be wo tori tolohun igba to wa fe to nlo olohun bo ba leke ola wa ran malaika kan ko lo lugo soju ona ti arakunrin yen fe gba lo Olorun oba o ran malaika kan ko lo duro si ona ti kini arakunrin to fe lo be omo iya kan wo to je nu esin fe lo be wo malaika kan lo lugo soju ona o duro igba ta arakunrin wa de ibi ti malaika yi wa malaika yen wa bi lere pe ah nbo lo nlo nbo lo ngbero lati lo arakunrin wa nda lohun pe ah mo ni omo iya kan nu esin ti mo fe lo se kini ti mo fe lo ba ni nibi igberiko nibi ilu to wa ni egbe wa nbi malaika yen wa nbi lere pe ah nje o ti e ni so ni nkan kan to fe lo gba lowo e ni abi ni nkan kan anfani taye kan to fe lo ri nbe abi nkan kan to fe lo bi o ni nkan kan to fe lo se so nbe abi to fe lo kan je bi anfani taye sa so ni nbe ni arakunrin wa nda lohun pe rara o un ni anfani kankan to nfe lo je nbe bi awon ni owo kan to nfe lo gba bi nkan kan to nfe lo se su e nbe abi ka isu e je nbe ko si kosi ti tohun se nlo be tohun fe lo be wo ju pe kini mo ni fe arakunrin ta nwi tori tolohun oba leke ola ife tolohun lo ngbe mi lo ba mo fe lo be wo tori ife ti mo ni si tori tolohun malaika e wa nso fun arakunrin pe ah bo se nwo mi emi to nwo yi malaika ojise olohun oba ni mi un latojo olohun oba ni olohun oba lo ran mi si e pe kin wa so fun e pe ohun olohun oba ohun ti nife o gege bi o se nife arakunrin yen to fe lo be wo yen gege bo se nife tori olohun oba ohun olohun oba na se kini ohun ti nife